Mr. Talvik Adebayo, ejo to ri tin la se wa lati ilu Eko. Kiri le to je pe awon ile ori tage yen won kin fe ran ra won lowo rara ato. Ejo ki lo sele. Odo ati so poro yen na lo. E ma ke mo mention oro Nfalu and awon actress and awon actors wa kankan lojo wo. Se ri gbogbo ata la se film. Ah, loju anu ara wa mo ma so opopolopo wa ta lajo se film a ma nberu gan a beru ara wa jo olohun lo mo de ma wo pe ti olohun ba lohun fe gbe yan jade ko se pe ma iya ma ni labaja kan ni to olohun ba de ode saye da ni seri oro kan ninu ote bere gan mo ri pe oro kan wa me to n pe mi gan lominu e wo oro baba jesa mi believe pe o ye ki baba jesa si wa bi to wa yin tori pe elomi to ti edaran gan lai payan lai beyan lori gbogba na la gbo a mo pe nkan beyan o da emi na de ma so pe mi o le so pe o da iwa ti abaje sawu o da bi ko da sugbon awa ta la heart film ko ye ka ti ele mu kan yen mara lati jo yin iya bo ojo o de so be o de ri be eyin agbagbo sere e de nwo ko sene tin kan o le kangun si ko lon ma ye kara buru ni e te wa se anything lori e iya bo ojo nko lala lon lai pe ko si nkan ton o le fi se o fo be yan won wa to tobi to lon ni o si eyin ti a te je ka ma sanu ara wa eyin e wo oro iya bije omo ara ile pe ma ko se film laye mi pe eyan ma se ya menu film ninu nkan egbin pe ma ko ya film ara mi jade iya beji yen lo se iya mi ya ede nice wa gan o wa se wa ja won awon ara ta lo ma help wa eyin to lohun ti gbadura de po nu ise yi ti o si pe ba won sese ma ma ni won ni diye bayi ke ma re ejo je ka ma sanu ara wa igba de daniel ni ko laye to ba nda fun e ma ro bi won nikan ni to lohun lo pin so je ka ma ra wa lowo se oro te wa bere yen ko di gba ta ba yen so awon ara alugun mo pe a fe enu lasan la fin fa po wa ni fe ara wa mi wa mo ru iyabo ojo yen mo so kini kan jo kan ko se en to birin o le mu loto be ami yen ma nje bure ni tori pe gbugba na la bimo ejo to olohun eyin agbagba osere latori baba wa adebayo salami baba yin ko soko baba o mi ka ko di baba agbalagba baba wa ogogo eyin agbalagba.